Ọlọ́run ni. Ó yẹ kí o gbé ẹ̀yìn kó tó gbogbo wa.
I'm gonna go to the hospital.
Thank you.
Ní àkókò àti sáà pàdé yìí ọpẹ bàbá Ọ̀ṣọ́fà ọpẹ ajá ní kòkò
baba bada ti awon baba baba to ti sise takutaku ope olusu aguto ijo yi ope international quarter ope ajase women council ope ijo yi affairs committee orile ati alejo ati gbogbo diocese parapata ki oluwa ko ma fi le sasuna oluwa ope na sinu o se ni itewogba ni adura Hallelujah. Hosanna, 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 Hosanna